gúngún lobìnrin lè ṣe, báwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ, bóbìnrin fojú dòrò òrò wá gbé. onílé yìí mojúbà o, mo ṣèbà kọ́dá ayé, mo ṣèbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà àwọn tó tẹ̀yìn ọ̀rọ̀ kí tó tẹ̀. mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà. mo ṣèbà délébọ̀, mo ṣèbà àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge. ìbà ni mo ṣe kí n tó wọlé ètò, mo ṣèbà àwọn àgbààgbà tó kọ́ mi lédè tí mo mèdè. ìbà àwọn àgbààgbà tó mèdè tó fohùn èdè dáradára nílànà tẹlédè gbà sọ̀rọ̀ èdè. túmọ̀ èdè sétáwọn elédè ní gbàgede èdè. mo tún ṣèbà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n fọ̀rọ̀ dábìrà lórí ọ̀rọ̀. kí ọlọ́rọ̀ lè gbọ́rọ̀ yékéyéké níbi tí ọ̀rọ̀ ti ń sọra rẹ̀ ní gbangba ọ̀rọ̀ ọlọ́rọ̀. èmi ọmọ yín tún ti dé olówùrọ̀ yìí láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó lọ nígboro ayé. mo gbà á ládùúrà wípé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àníṣẹ̀rí tó máa pa wá. nítorí wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀rọ̀ ń gbọ́. sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ṣọ́rọ̀ṣọ́rọ̀ nítorí pé ọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ òun ni ṣọ́rọ̀ṣọ́rọ̀ ń gbọ́. òwe ni mo mú wá fún yín lákòókò yìí àti ìtumọ̀ òwe náà tó sì bá ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí mu nípasẹ̀ sísáré kọjá ẹlẹ́dàá. yorùbá bọ̀ wọ́n sọ wípé kìràkìtà ọ̀dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan. káwọn ṣe tàwọn. bóòní tilẹ̀ korò ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ dandan ni. ìgbín ò lè sáré tó ajá, ìyá ò ní kó má débi tó ń lọ. asúré tètè kò ní kọjá ilé, àrìgbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà, ènìyàn kò lè sáré kọjá òjìji ẹni. ènìyàn kò sì lè sáré kọjá kádàrá, ẹ̀tẹ́ni tó ń wọkọ̀ àtẹni tó ń fẹsẹ̀ rìn, oníkálukú ni yóò débi tí ń lọ. àkókò tó oníkálukú yóò débẹ̀ lè yàtọ̀ ni, ìgbà tí àkókò oníkálukú wa wà lọ́wọ́ Ọlọ́run. kí a kọ́kọ́ lówó lọ́wọ́ kò ní ká lówó ju ẹni lọ. ìwúlò ló ṣe pàtàkì, ìgbà tí àkókò èrè wa kò ní kọjá wa láṣẹ Èdùmàrè. ẹ kú ojúmọ́ o. eré tí ajá fogún ọdún sá, èrè fàájì ní fẹ́ ṣe. ènìyàn kò lè sáré kọjá kádàrá. kó má bàa gba kodoro. àyọ̀mọ́ ògbóògùn orí lẹ́lẹ́jọ́, kádàrá táyé kò papọ̀ mọ́ ti kẹ́hìndé. ọlá òwúrọ̀ wà, tọ̀sán wà, tí alẹ́ sì ń bẹ pẹ̀lú. ṣùgbọ́n kó dùn kó pọ̀ kó pẹ́, olúwọba ní í fi fún ni. àsìkò tí yóò yẹ wá ni Ọlọ́run ọba yóò dá wa lọ́lá. mo gbà á ládùúrà wípé ìgbà wa ò ní kọjá wa láyé, àmì àṣẹ. kókó jábélé, kálukú ló ní ṣe tirẹ̀, ìgbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìgbà tó bá máa yẹ wá ni Ọlọ́run ọba yóò dá wa lọ́lá. ẹ má jẹ́ ká máa fọlá ọlọ́lá tọrọ nítorí pé àmọ́ ibi tí wọ́n ti rí ọlá wọn. ẹ jẹ́ ká dúró dìgbà tí àsìkò ọlá wa bá máa tó wa lọ́wọ́. èmi ọmọ yín náà ti ní Tèmítọ́pẹ́ Àṣírí Ẹ̀wẹ̀dì. tayọ̀tayọ̀ la máa tún fi ríra wa lọ́sẹ̀ tó ń bọ̀. ẹ ṣé, ó dàbọ̀.